padà gbọ́ báyìí. ọkọ mi ó ṣe Adéṣẹwà aya Adétìmẹ́yìn yóò ṣe olórí Ondo Cultural Arena ní mẹ́tí gbé àṣà àti ìṣe Ondo àti Ìlẹ́lújì ní arugẹ àjọ ṣé mo lè mọ̀ wọ́n. mo lè mọ̀ mi. ó kọ́ wọn. Lẹ́kan Ọlámilékan Ọmọdágé. à ń ṣe àrífọ̀ fi ìmúra wọn nù ní fi ó yàtọ̀ àjọ kẹ́hìn ṣe ní òní. Ẹ̀ṣọ́dún Ògún. ní ìlú. ní Ìlẹ́lújì. à ń ṣe àjọ ní ṣé dédé dandan náà wọ aṣọ bíṣì yìí àbí bẹ́ẹ̀ ṣe wọ aṣọ ẹ̀ yìí. dandan àwọ̀ ọdún bá ti jọ àbúrò wọ́ṣọ́. àṣẹ àjọ kíṣe ṣe jẹ́ ní àárín àwọn yìí ṣe lóògùn ní Ìlẹ́lújì. èmi Lẹ́kan Ọmọláléwájú Ògún lámisáń Ògún ńlá èyí lódò lúwà nílé dágé jẹ́jẹ́lẹ̀ èmi ètùbà káwọn ológun káwọn ológun bá ti kọjá tẹ́lẹ̀ tí tùbà èmi amọ́bìkọ̀ níwọ̀n tùbà kò wọ́n bẹ̀tì mo wá rò ní èsì ní 2024 ọ̀fọ̀ mí ìtùbà kò wọ́n mọ́ ìfẹ́ ká gbọ́ Ògún olé dágé jáde òwò lórí mi náà ní. àṣẹ àjọ àdàlẹ kẹ́ ẹ̀ lè gíyàn àwọn ọmọ wa ìyẹn sákò àṣà wa kẹ́ ẹ̀ lè gíyàn wọn kí ló fẹ́ ìmọ̀ràn yẹn lè gbà wọ́n. ìmọ̀ bà wọ́n ní fọ̀ọ́ yìí bí àwọn ọmọ wa dá máa ń ya wọlé wọn náà ọ̀nì yẹ ẹ̀sẹ̀ bá rọ̀ ṣọ́ọ̀ṣì ló lọ ṣọ́ọ̀ṣì ọ̀nì ọba ẹ̀bẹ̀ ṣàwọ́ odò máa fọ òun ya wọlé bá ọ̀nà òun lọ sí ṣọ́ọ̀ṣì tó àìsàn ẹ̀bẹ̀ dì sí dẹ́ẹ̀bá ti mọ́ ọmọ ní wọn mọ́ bẹ̀ òòtà bẹ̀ ṣe é rún so nítorí òdì èyí ọ̀nà bá ti mú mọ̀nà ló kọjú mọ̀nà ló mọ̀ bá a ṣìnà. àṣẹ àdàlẹ kí Ògún kò wáyé. mo lè kí i. àṣẹ. Ògúnláká ayé èmi náà rọ ìyẹn kan bí ọgbẹ́ ìgbìnà yẹn mọ́ ọrùn kan ó bẹ́ẹ̀rẹ̀ ọmọdé olókege ó bẹ́ẹ̀ àgbàlagbà arógbìn nálẹ̀ gbogbo mọ̀kẹ́ ọlọ́pàá pupa ìjọ àlẹ́ ìṣòro yàgò yá ọ̀rọ̀ Ògún ẹ̀pọ̀ pọ́tẹ́ lójú àbò róróró mẹ́ẹ̀wò sára àgúnlẹ̀ yóò gbò òkè Ògúnláká ayé èmi náà rọ ọdún ẹ̀ṣẹ́ nù níyò àṣùmọ́dán o. èṣẹ àjọ abáwa wúre kò àwọn ọmọ Ìlẹ́lújì ìyógì ìrìn àjò àti ìyógúlí àti dédédé Ìlẹ́lújì. Ìlẹ́lújì súnmọ́ ká gbòòrò sí yín o ẹ̀ máa tẹ́ o ogún àwọ̀ lẹ̀bẹ̀ ẹ̀dákẹ́dá èèyàn kí èèyàn yorùbá ti fi hàn kógun ọlẹ̀bẹ̀ èèyàn Ìlẹ́lújì á pọ́n ogún àwọ̀ Ìlẹ́lújì o àwọn bàbá mẹ́rin yóò kó sórí ayéró ẹ̀dákẹ́dá èèyàn kí yorùbá ti fi hàn kógun Ìlẹ́lújì ogun mẹ́ta abùdí akátá ìwà balùwẹ̀ ẹ̀jà Ìlẹ́lújì ẹ̀ máa tẹ́ o kàkà gbèrú sí yín o ẹ̀ ní jùyà apèlé owó apèlé ọmọ apèlé àlàáfíà ẹ̀mí gígùn ẹ̀kú balẹ̀ ọ̀rọ̀ èmi Lẹ́kan Ọmọdágé Ọmọláléwájú èmi ó tàbí àkùnrin nù ní o àṣẹ́gun nù ní o Ìlẹ́lújì mọ̀ ní tẹ́ o ẹ̀ mọ̀ dòkú o. ọ̀yá àṣẹ Ògún yè mọ́ yè. Ògún yè mọ́ yè.